Ondo State local government election held on Saturday, August 22nd, has been described as terrible. As an eyewitness revealed how ballot box was snatched by the Ondo State Commissioner for Works, Zakai Yusuf, who was escorted by policemen in a Akure North local government area of the state. Even though most police units, the Commissioner for Works, obey laws. Pẹ̀lú àwọn mọ́kò mẹ́rin jẹ́ pé wọ́n lọ ajak ballot paper with box jẹ́ pé wọ́n bẹ̀ sí wọ́n lu ìbọn 15 rounds jẹ́ pé wọ́n bẹ̀ sí lu ọlọ́pàá wọ́n bẹ̀ ọlọ́pàá fẹ́ safeguard kínní yẹn ọlọ́pàá ó yà mí lẹ́nu pé ọlọ́pàá bẹ̀ sí na ọlọ́pàá tó fi ìdí ìbọn wọ́n bẹ̀ sí fi gbá ọlọ́pàá tó gbé ballot paper yẹn wọ́n bẹ̀ sí ṣé wọ́n release ìbọn but mo kàn try pé kọ́ bá wa bẹ àwọn ìjọba wa pé ẹgbẹ́ SDP ẹgbẹ́ ẹlẹ́sìn òun torí ẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi dúró kò sí now a wà ní collection center báyìí sí wọ́n ṣòjòrò ibi unit tàgbé wa wọ́n record nǹkan tó yẹ kán record fún APC wọ́n dà pé wọ́n lọ owó agbára number one APC nílùú APC ni mí bet ẹgbẹ́ tó bá ti já aláìlú tó bá ti hùwà tó wà òkè I get only aráàlú ń fẹ́ ọmọ kékeré ọmọ 25 years ọmọ SDP only aráàlú ń fẹ́ kẹ́wọ́ gbogbo èèyàn kẹ́wọ́ gbogbo ẹ̀ torí SDP ni ẹjọ́ tó lọ òyìnbó pọ̀ gan. Komisanna gbé ballot paper ó gbé bò ó release ìbọn ó gbájọ́ ọlọ́pàá wọ́n bẹ̀ sí ọmọ ọgbẹ́ which is ní kọ́ọ̀tù ìjà wà komisanna gbé lọ kò já nínú ìlú ẹ̀ yìí SDP ni SDP kò yẹ káwọn 25 years SDP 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 a lè gbà nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ yọ ọ̀jẹ̀lú ni komisanna yọ ọ̀jẹ̀lú ni kòsòsò rárá ìbí torí látọjọ́ tí mo ti mọ̀ pé wọ́n ti ń ṣe election kò yé yín ìbí ló ti ń ka everything kasi lọ tá àná àti gbogbo aráàlú ọjà APC àgbọ̀ kọ́nẹ́tọ̀ ìwọ̀n 9 wọ́n fún mi ní mọ́tò tí ó dẹ́gbẹ́ gbogbo aráàlú mọ̀ tí mò ń gbé káàkiri bẹ̀tẹ̀ ẹgbẹ́ yìí kì í ṣẹgbẹ́ tó dáa ìwà jìbìtì wọn lọ́tún bá débì yìí ṣe ẹ̀kọ́ lu jìbìtì fún ọmọ 25 years. Olùwé ní kí n sọ fún yín kẹjọ kẹ bá wà bẹ ìjọba. God bless you.